Bitter truth, òtítọ́ tó korò lórí ètò tòní. Òótọ́ tó korò a máa ṣòro sọ. Ẹ wò ó, ẹ gbọ́ bá a ṣe ń sọ yìí. Ọ̀pọ̀ ló ti rí wàhálà lórí àwọn àtẹ̀lé ọ̀rọ̀ tá a bá láyé. Ìjó ṣiṣẹ́ láyé òde òní. Àwọn ọ̀rọ̀ kan wà tó ṣiṣẹ́ láyé àtijọ́. Òótọ́ tó korò ní ibi tó lè bọ́ sí lára ẹlòmíì, èmi ò mọ̀. Ìdí tí ìṣiṣẹ́ fẹ́ mọ̀ ni wípé èrò wa máa yàtọ̀ síra wọn. Bó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ṣùgbọ́n ẹ gbà mí bí mo bá ṣe rí. Ṣùgbọ́n bitter truth, òtítọ́ tó korò a máa ṣòro sọ. Àwọn ọ̀rọ̀ wo la bá láyé tí ọ̀fẹ́ bá tòde òní mú lọ mọ́ nítorí ìwà ayé àtijọ́ ó yàtọ̀ sí tàwọn ọmọ àsìkò yìí. Àwọn bàbá àtìyá wọ́n máa ń sọ wípé ọjà tọ́mọ bá ti wọ̀ òkúta ti wọ̀ ọ́. Ìtumọ̀ èyí ni pé tí tọkọ-tìyàwó bá ṣègbéyàwó tí wọ́n bá ti bímọ fúnra wọn, wọn ò lè kọ ara wọn lẹ̀ mọ́ láéláé. Òótọ́ ni ó ṣiṣẹ́ láyé àtijọ́ torí ìwà àwọn ayé àtijọ́ ò le bíi tàwọn ọmọ ìsìn. Àwọn ọjà tí wọ́n máa ń jà láyé àtijọ́ ní mọ̀nà sá wọ́n ti parí ẹ̀, lónìí mọ̀nà wà wọ́n ti yanjú ẹ̀. Àgàgà táwọn àgbàlagbà ilé bá mọ̀ nípa ìgbéyàwó wọn. Kò tiẹ̀ wọ́pọ̀ láyé àtijọ́ tí wọ́n ń ṣègbéyàwó kò mọ́ ọkàn kó lọ bá, kò wọ́pọ̀. Ṣùgbọ́n láyé òde òní bá a ṣe rí lakò àwọn ìyàwó rí face. Ṣé ẹ rí ní tá à ń sọ rèé? Ọ̀rọ̀ yìí ti sọ ọ̀pọ̀ obìnrin di aláàbọ̀ ara torí pé ó ti bímọ fọ́kọ. Mo ti bímọ fún, kí ni mo wá fẹ́ ṣe? Òun gba kádàrá. Kádàrá òfò, kádàrá àyà ẹlẹ́dàá ò ní jẹ́ àgbà. Ọ̀pọ̀ obìnrin ló ti di èrò ọ̀run látọwọ́ ọkùnrin ọ̀sán gangan ni nítorí wọ́n ti bímọ fúnra wọn. A bímọ fún ọkọ ó sì fẹ́ pààyàn. Ẹ wò ó, àwọn ò sí fún ká tú yìgì, a sì fún kígbéyàwó dàrú, bí kò ṣe pé òdodo ọ̀rọ̀ tó korò tó ṣòro sọ làwa máa ń sọ lórí ètò. Ó yẹ ká ṣe àkíyèsí torí ọkọ àtìyàwó bímọ fúnra wọn tí ìbágbépọ̀ wọn ò bá wọ̀ mọ́ tó sì ti fẹ́ mú ẹ̀mí dání. Torí ọmọ mi ni, mi ò fẹ́ kẹ́lòmíì ò ṣèyá ọmọ mi. Gbọ́ o, àìmọye obìnrin tó ti kú sínú hílàhílo ìgbéyàwó tẹ́lòmíì sì pàpà síyá fọ́mọ ẹ̀ bó tẹ̀ fìyà jọmọ ẹ̀, ọmọ òun sì ṣe rere. Àmẹ́ tó kú ò lè dúró ṣèyá ọmọ débi pé yóò dúró jèrè tàbí jẹun ọmọ. Bẹ́ẹ̀ àìmọye ọmọ ni ò mọ̀ yẹ́ ẹ̀ tó sì jẹ́ èèyàn láyé. Gbọ́ mi dáadáa o, èmi ò dàgbéyàwó rẹ rú o. Kò sí nǹkan tó burú nínú kó o nífaradà nínú ìgbéyàwó, ó dára gan-an ni. Ṣùgbọ́n tó bá ti fẹ́ mú ẹ̀mí dání káwọn ẹbí ẹ̀ ó lè jèrè ẹ̀, òtítọ́ tó korò bẹ̀ ni pé pariwo síta. Tó o bá pariwo tí ò bá sí àyípadà kúrò nínú ìgbéyàwó bẹ́ẹ̀, ó sàn ju ikú lọ. Má tẹ̀lé ọ̀rọ̀ ìgbéyàwó tí wọ́n sọ pé tọ́mọ bá ti wọ̀ òkúta ti wọ̀ ọ́. Ẹ̀mí tó gùn ló ń sànyà, ṣùgbọ́n kì í ṣe kó o kúrò nínú ìgbéyàwó láì ní ìfaradà rárá tàbí ojú kòkòrò. Àìmọye ọkùnrin, mi ò fẹ́ kọ́ ìyàwó mi, mo lọ́ọ̀fẹ́ gan, mo ti bọ́kùnrin méjì lórí ẹ̀, ó ń ṣe ṣìnà ni, alágbèrè ni, mo ti kó oògùn mọ́ lọ́wọ́ rí, ṣùgbọ́n ó ti bímọ fún mi, jẹ́ fílẹ̀ bẹ́ẹ̀. Ó dáa bẹ́ẹ̀, ṣùgbọ́n tí ìpínlẹ̀ mi bá ti ń wáyé tínú rẹ ti ń fi gbogbo ìgbà bàjẹ́, tí inú fùfù ìyàwó rẹ tó sì ti ń jọba nínú ìgbéyàwó yín, tí ọkọ ti ń fi ọ̀bẹ sùn sí abẹ́ pílò, tíyàwó ń fi apó rọrí tí ń yọ̀gò tí ó ń di pamí ń kú fọkọ, tí àìgbọràn wá di ìwà wèrè sáàrin yín, tí ò sí sọ́rì má bínú tó jìnà sẹ́nu ìyàwó àbọ̀kọ, tí ìgbéraga ti wá gbé yín wọ̀ bí ẹ̀wù, tẹ́ ti ń lu ara yín bíi kẹ́ ẹ kú, tẹ́ ti ń fọ́ra yín lójú. Kẹ́mi tó jábọ́ kúrò nínú ìgbéyàwó náà kó o sì ṣe ètò àti tọ́jú àwọn ọmọ rẹ̀ jùgbà.